Olúgbéngà òkú ọdún o, òkú ọdún o. Ọmọ Òkèwùmí òkú ìyèdún, òkú ọdún o. Àṣeyí ṣọmọdún òkú ọdún o, òkú ọdún o. Bàbá Jésìn òkú ọdún, òkú ọdún o. Owó bàbá Joel òkú ìyèdún, òkú ọdún o. Ayọ̀dèjì òkú ìyèdún, òkú ọdún o. Olówó orí tóbi lọ́ba o, òkú ọdún o. Ọmọ Òkèwùmí o, òkú ọdún. Òní ká gógó ṣọdún, òní ṣọ̀fọ̀ ọmọ rẹ̀. Òní ká gógó ṣọdún o, òní ṣọ̀fọ̀ aya rẹ̀. Wọn ò ní múlé rẹ̀ ságbàlá o lọ́jọ́ ayọ̀ rẹ̀. Bóyá àdénú ọkọ̀ àsìmí o. Àdénú ọkọ̀ àsìmí. Ogun òjàjàjà ó Ògbómọ̀ṣọ́ rí. Àdénú ọkọ̀ àsìmí àsìmí o. Àdénú ọkọ̀ àsìmí o. Àdénú ọkọ̀ àsìmí. Ogun òjàjàjà ó Ògbómọ̀ṣọ́ rí. Àdénú ọkọ̀ àsìmí. Olúgbéngà òkú ọdún o. Ayọ̀dèjì òkú ìyèdún. Ọmọ Òkèwùmí òkú àṣeyẹ. Ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ lọ́dún. Ògòǹgò àmọ́ tí ẹ látàn. Èjò lámọ̀ tí ẹ nínú àpà. Èkó láti mọ́ tí ẹ nínú ihò ilẹ̀ o. Bọ́dún tuntun bá ti dé. Pèrègùn àmọ́ wọ̀ tuntun wálé ayé. Ọdọọdún sani sápẹ̀rúwẹ́, ọdọọdún ní láṣọ. Ìbọ́dọọdún o, lèrú á máa ń wà o. Ayọ̀dèjì ọdọọdún ló máa wà nínú owó ọ̀làtà ikú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àtọ́dún mọ́dún lágbára Ọlọ́run wọn bá. Oríjẹ́ ò máa bẹ kó lò lẹ́yìn pẹ́ o. Ilé rẹ̀ onídìílé onílé. Ọ̀nà rẹ̀ onídọ̀nà lọ́nà lágbára Ọlọ́run wọn bá. Aya rẹ̀ ló gbé mi wá. Olúwa tóbi lọ́ba o. Olólùfẹ́ rẹ̀, ẹni bí ọkàn rẹ̀. Ìfẹ́ ayé rẹ̀, ìyá àwọn ọmọ rẹ̀. Ẹyinjú rẹ̀, èjìká rẹ̀ tí jẹ́ wúwo jábọ̀ o. Ló gbé mi wá. Ó ní Ọláyẹmí wá bá mi kí o. Ọkọ mi ní sọjọ́ òbí lónìí. Ó ní kí n pé pápá lòun ṣe lárọ́. Kó máa bẹ́ẹ̀ nítorí ìrọ̀ ọbẹ̀ níbẹ̀ sùn. Àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀ náwó. Ògbómọ̀ṣọ́ sánilé o. Ó yá jẹ́ kí n ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, kí n ṣe wàràwàrà. Kí n sáré dé láwọn bàbá tó bí ọlọ́mọ. Ògbómọ̀ṣọ́ àjílété. Ibi wọ́n gbé ń jàkà wọ́n tó mú kan yangọlé. Nínú ilé àwọn bàbá rẹ̀. Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ ògbé o. Akíkanjú ní ń gbé bẹ́ẹ̀. Ṣé bó gborí ẹlẹ́mọ̀ọ́sọ ńlẹ̀ṣẹ̀ d'Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ sí. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀júgun, Ògbóṣẹ̀gin, Ṣẹ̀gin, Ṣẹ̀gin. Ògbó ní ń bá